Oladipupo rẹ o, Jamiu rẹ o, ọmọ ọlọ́jọ́ bí ṣòun ni mò ń kí o, ńlẹ́ ń pẹ̀lẹ́ o. Asọ̀rọ̀ sọbótò nílùú Ẹ̀pẹ́ rẹ o, mo yọ̀ fún ọmọ yọ̀ fúnra mi o. Ọlọ́dún ní mọ́dún ẹ lọ́dún, oyin ṣe tiẹ̀ nínú afárá, òjò láṣẹ tiẹ̀ lápá, èkó ló mọ́dún tiẹ̀ lárèrè. Mo fẹ́ máa kí ẹni tí ń ṣayẹyẹ ọjọ́ tí wọ́n bí wípé ó kú ọdún wá aṣọdún mọ́dún tọmọtọmọ. Oladipupo Jamiu ni mò ń kí lọ́wọ́lọ́wọ́, asọ̀rọ̀ sọbótò wọn nílùú Ẹ̀pẹ́ ò ní rógun rẹ́rùn rẹ́rùn. Ẹ wo ògbóǹtarìgì òṣèré orí ìtàgé ló ń ṣọjọ́ bí lọ́wọ́lọ́wọ́ o. Adẹ́rìn-pòṣónú aláwàdà ní ìlú Ẹ̀pẹ́ rèé Jamiu Oladipupo asọ̀rọ̀ sọbótò ni mo kí ọ kú oríire. Gbogbo March 17 lọ́dọọdún ẹ̀ṣà ló jẹ́ nílé ayé asọ̀rọ̀ sọbótò ò ní rógun rẹ́rùn rẹ́rùn. Àní bẹ́ẹ̀ mìíràn iṣẹ́ ìgbóhùn erin ni. Asọ̀rọ̀ sọbótò ìlúmọ̀ọ́ká ẹni tó ti kópa nínú àwọn sinimá lóríṣiríṣi fíìmù àgbéléwò káàkiri ni ọbalúwa ní gbé ní ga. Oladipupo Jamiu ò kéré nínú ayé, òṣèré orí ìtàgé ni kọ́balúwa pín òkìkí kárí mo ṣàmì àdúrà. Àní aláṣẹ àtolùdarí Asọ̀rọ̀ Property and Store Nigeria Limited ní ṣọjọ́ bí lọ́wọ́lọ́wọ́. Tẹ́ ẹ bá fẹ́ ra lé, tẹ́ ẹ bá fẹ́ kọ́lé, tẹ́ ẹ bá fẹ́ ra lẹ̀, èyíkéyìí tẹ́ ẹ bá fẹ́ ṣe nínú rẹ̀, iṣẹ́ asọ̀rọ̀ sọbótò ni. Ká bá ní ra mọ́tò tòkunbọ̀ àbí tuntun àbí èyí tí owó wa ká, ẹ kàn sí asọ̀rọ̀ sọbótò. Oladipupo Jamiu ní gbàrọ́gùdù sí nínú ọ̀rọ̀ rẹ̀, ẹ gbà yíyẹ̀ wò. Ẹ̀pẹ́ alárọ̀ ni ẹ o, ẹ̀pẹ́ alárọ̀ ògún mọ́dàdé ọmọ nídà máa jẹ́gi máa jẹ èèyàn, ọmọ níkwá àbàtà lákúrú lásán gbọ̀ngbọ̀n bódò ru, ọmọ orí mẹ́ẹ̀dún ará ọ̀mù, ọmọ mo lè jẹjẹ mo lè wo èèyàn tó bá bá yín dẹ́pà alárọ̀ ṣùkùṣùkù ẹja ni ẹgbẹ́lé lọ́wọ́, èèyàn tí ó bá bá yín délé bàbá ẹ̀yìn egungun ẹja ni ẹgbẹ́lé lọ́wọ́ fa. Dákun mo fẹ́ bá ọ délé bàbá rẹ nítorí ẹ̀yin gọ́gọ́ ló máa pẹja fẹ́jà jẹ, ẹ̀yin gọ́gọ́ ló máa lágbà lákọ̀ rẹ́súrẹ́sú, ẹ̀rù ń gbà ọmọ náà ń gbà, wọ́n ní kí ọmọ wọn máa gbà mọ́ nítorí ọmọ ọba kì í jagun bí ẹrú. Jamiu Oladipupo o, gbogbo March 17 lọ́dọọdún lọ́jọ́ bí rẹ̀, asọ̀rọ̀ sọbótò ní tẹ́ òní tí ẹnu òní kó bá ọ yóò máa gbà ọ́ là ní ire owó ire ọlá ọba ọ máa gbé títí dọjọ́ ayé porogodo. Wẹ́ni tá o wẹ́ni tí ọjọ́ bí tó ṣe yìí wàá ṣe ìṣàmọ́dún nínú ọlá ńlá pẹ̀lú ìdẹ̀ra o. Bí wọ́n bá wá bí yín wípé ta ló kọrin ewì sí yín létí, ẹ bá mi máa sọ fún wọn wípé Ìdòwú iye ni Ìjẹ̀bú Waterside lèmi kúkú ti wá, ọmọ Ìwòpẹ́ Àjídàgbọ̀n lèmi Ìdòwú ọmọ Ògúnbàjò.